Ẹ káàárọ̀ o gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, bọ́dà yín náà ni o, Ààrẹ Almaroof, àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá yín. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ Monday tó jẹ́ ọjọ́ Ajé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí pé àwọn ò lọ́rọ̀ mi ju ọ̀rọ̀ ṣítí lọ. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ẹ wà lókè òkun, gbogbo abroad ibikíbi tẹ́ ẹ bá wà, tó bá ti mú yín tẹ́ bá ti fò kúrò ní Nàìjíríà tẹ́ ẹ wá ń lo òyìnbó tẹ́ ẹ wá lọ́mọ ńlẹ̀, yálà lọ́kùnrin lọ́mọ yín ni o, yálà lóbìnrin ni, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ make sure wípé ẹ ń watch out pẹ̀lú àwọn ọmọ wa, ẹ make sure pé ẹ ń watch out pẹ̀lú ọkùnrin, ẹ make sure pé ẹ ń watch out pẹ̀lú obìnrin náà. Kì í ṣe dandan obìnrin mọ́ọ̀sìn o. Okay, ìkan ṣẹlẹ̀ pé àwọn mẹ́ta kan tí gbogbo èèyàn ti rí tí wọ́n gé orí ọmọbìnrin kan tó ń fẹ́ fi ṣoògùn owó. Ní àná alánà àwọn ọmọ mẹ́ta míì eléyìí 14 years kan, 15 kan, 16 kan, àwọn náà tún gbéra wọn náà fẹ́ ṣe yahoo. Àwọn ọmọ tó yẹ pé ó yẹ kó máa gbowó lábẹ́ àwọn òbí wọn owó oúnjẹ. Nígbà táwa sì wà ní èjì yẹn à ń gbowó oúnjẹ ni. Ayé ti bàjẹ́. Ẹ̀yin ìyá mi, ọ̀rọ̀ yìí lè máa make sense o, ṣùgbọ́n ìwọ tó bá lọ́mọ ńlé tó dẹ̀ wà lókè òkun, àtẹ̀yìn tẹ́ ẹ̀ sí lókè òkun náà, tí ọmọ yín bá ti ń jáde tó ti ń lò ju wákàtí 2 mẹ́ta lọ, ẹ wádìí ẹ̀. Ìwọ tó bá lọ́mọ obìnrin, àgàgà obìnrin tó bá ń lọ ibi tó bá ń lọ, ẹni kó sọ fún yín tó bá ti pé 18 years, ẹ má sọ fún pé kó má lọ bọ́kùnrin, but ẹ make sure pé ẹ mọ ibi tó ń lọ. Tí ò bá lè sọ fún yín, ẹni kó pè kan nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀ àbí ọ̀rẹ́ ẹ̀ kan mọ̀ pé ibi báyìí ló ń lọ. Láàárọ̀ yìí tó bọ́ sí àárọ̀ Nàìjíríà, àwọn ọmọbìnrin méjì kan wọ́n jáde, ọ̀rẹ́ làwọn méjèèjì. Ìgbà tí wọ́n máa gbádìí wọn, àwọn boyfriend tán lọ bá wọn, wọ́n ti fi wọ́n ṣoògùn owó. Wọ́n fa ọyàn ìkan, wọ́n gé ojú ara kan, wọ́n gé jù yẹn lọ. Wọ́n tún wá mú picture ẹ̀, wọ́n send picture sí àwọn ọ̀rẹ́ ẹ̀ látòrí fóònù obìnrin yẹn gangan, so wọn ò ní mẹ́ni tó ṣe. Wọ́n fi picture àwọn ọmọ yìí, wọ́n fi yà wọ́n ní fọ́tò, wọ́n wá send ẹ̀ sáwọn contact wọn wípé ẹ má wulẹ̀ wá wọn o, àti lò wọ́n dẹ̀ ti jẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, níbo láyé lọ? Kó ní kálukú ṣe kí ni? Ẹ jẹ́ ká jẹ́ kí orí wa pé ká la ojú. Ilé ayé yìí ò le o, àfẹn tó bá fẹ́